Dr. Ajídàgbà lónìí tó bá lè rí yípadà ni yóò wù kó rí yípadà. Irú tàn burúkú ọmọ kọ́lẹ̀ fáwọn. láàpárí irú tàn bú ọmọ kọ́lẹ̀ yìí. ìtọ́lá àgbàgbé yìí. lánàá nígbà tí PDP wà ń jọba Kwasec ń bẹ lábẹ́ wọn. bẹ́ẹ̀ni. and Kwasec is an institution. bẹ́ẹ̀ni. a dẹ̀ ti sọ níbí láìmọye ìgbà pé to have the kind of country tá à ń fẹ́ Africa strengthen institution wa. bẹ́ẹ̀ni. òfin wa. ká náwó rẹ̀ tọ́. àfi ká make sure kó dúró dáadáa. àwọn opposition lónìí wọ́n wù wọ́n pé ká tẹ̀ ní credible election kí INEC ó tẹ̀ kó play normal role empire kó mọ́ sojú ṣáájú kán ṣe bó ti yẹ kán ṣe àmọ́ ṣé ń gbà tán wà ń bẹ̀ lánàá. tó ṣe lè bẹ́ẹ̀. sáwọn ṣe bẹ́ẹ̀. sọ́bọ́jú gbogbo wa tí gbogbo wa la rí tí Dr. Ajídàgbà dán wò. nígbà náà. ṣé báwọn táwọn wí náà benefit Ajídàgbà ńgbà náà. and the same APC tó sunkún Ajídàgbà ńgbà ń àwọn náà tó ti múra ń sí pé àwa náà kọ́ ni. ìrònú mẹ̀kúnnù lọ́wọ́ lérí gbogbo wa. àwa náà kọ́ ni ìrònú mẹ̀kúnnù. lọ́wọ́ lérí gbogbo wa. mẹ̀kúnnù. àtàwọn tó wà lánàá. àtàná. ìrònú mẹ̀kúnnù wà lérí wọn. àtòní. àtàwọn tó wà bẹ́ẹ̀ ló ń tọ́ ìrònú rẹ̀ báyìí. àwa yìí mọ̀ wá nù wọn. ẹgbẹ́ gbọ́fà kálẹ̀ PDP ó lè ẹgbẹ́ gbọ́fà kálẹ̀ tá à ń lọ tá à ń bọ̀ tá à ń ké dráfì tá à ń ṣe pé tá à ń ṣe gbogbo. mo ti ń gbọ́ reliable source. lérí èrè pé it's our time àwa náà kọ́ ni. àwa náà kọ́ ni. ìrònú mẹ̀kúnnù náà tó nù. Lam Abraman Abrazak àti kí ló kọ. ọ̀gá Kwasec. bọ́ ọ bá kọ́ta burú kalẹ̀. ìtàn mí náà ni tó ń bọ̀ yìí. wọ́n ló tó bá a nígbàgbé ẹ̀. ìtàn mí náà ni tó ń bọ̀ yìí. bó bá wù yẹn kọ́ re. bó bá wù yẹn kọ́ dàkejì. gbogbo tẹ bá kọ. ó kálukú ọmọ bá ń bẹ̀. ó kálukú náà ọmọ bá ń bẹ̀. kàmọ́ ìrònú mẹ̀kúnnù ká yọ kó mẹ́. mẹ̀kúnnù tá a bá yọ. a lè rọ́nà lọ. ìta pé gbàǹjarè pé kò dáa lánàá. tá a bá tó ṣe lónìí. káwá torí pé ó ti fẹ́ bọ̀ wá káwá lọ́dà ìrònú mẹ̀kúnnù ni kò dẹ̀ lè gbé wa débi kan.